ò wá nítorí olódodo, ó wá nítorí àwọn aláìṣòdodo. Ìwọ tó ti mọ òdodo, ìwọ tó pé ní atóríṣe, ó dẹ̀ ń kọ atóríṣe ooo, atóríṣe orí mi ò bá gbẹ̀rù burú. Ọba tó dádé ògo, ọba tó wọ bàtà ògo, ilé ọba tó ju ògo lọ. Ìwọ lómi ní sáyẹ́nsì, omi ní protection. Níbo ló ti rí ọ̀rọ̀ àti èdìdí? Ṣọ́dọ̀ babaláwo ló ti lọ gbà ni. Ọlọ́run fún ẹ ní èdìdí ara rẹ̀ kó o fi ra àwọn èèyàn padà wá sínú ìwà mímọ́. Ó wá gba Sátánì láàyè nítorí oúnjẹ àdídùn ọba. Atóríṣe gba Sátánì láàyè. Ó dẹ̀ fẹ́ rán gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti gbàgbọ́ nínú rẹ̀, ó fẹ́ rán gbogbo lọ sọ́nà àpáàdì. A máa béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti backslide látara gbogbo nǹkan tó ń ṣe. A máa béèrè ẹ̀jẹ̀. Ìwọlẹ̀ ní àná tí ọ̀tá rò pé ó ṣubú. Bẹ́ẹ̀ni sà. Ìgbà tó ṣubú, ṣó yẹ kó tó wá máa ṣubú, kó máa ṣubú, kó máa ṣubú, kó máa ṣubú? Ṣé òun ló yẹ kó wá máa lo ilẹ̀ àwọn obìnrin lọ? Ó ń lo ilẹ̀ wọn. Ó kì í ṣe ìyàwó kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Ó ń lo ilẹ̀ wọn lọ. Nǹkan tó ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ Àlàbí náà nìyẹn. Tọ́pẹ́ Àlàbí kọrin ẹ̀mí. Àwọn ènìyàn sóbà, àwọn ènìyàn sunkún láti mọ Jésù. Suddenly, ó wá japa sínú ayé nítorí adùn kékeré. Òkú tó ti kú, ó wá fi ń gbé àwọn èèyàn ṣubú, ó máa èèyàn kò ní ìgbàgbọ́. Ẹ wo ọjọ́ tó náà jó ní club yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wò pé ṣé Tọ́pẹ́ Àlàbí lélẹ̀ àbó ńkọ́. Gbogbo àwọn olórin ni wọ́n ta gbogbo ọ̀fà àṣìṣe sí. Àtolórin ìgbàgbọ́, mo ò kàn fẹ́ sọ ni. Ọkọ̀ ìkẹyìn tí wọ́n gbélé wọn lọ́wọ́, ẹ̀ mọ̀ kó pé wọn gbogbo wọn náà máa ròyìn ohun tí wọ́n fi ẹ̀bùn tí a fún wọn ṣe. Everyone that will give the gift, everyone that have the gift that does not use it for God, to benefit God, to benefit the kingdom of God, they will all pay for it in the last day. That's why the Lord said to me, He said people will be enticed with material things. That is the time I will not claim. People will be enticed. Look at it, a new car is coming, a new car. Wọ́n ṣe àwọn mọ́tò tuntun wọn jáde sí tó ń fò. Àwọn ìgbà táwọn China tó ní pé wọ́n bá wọn patronize mọ́ nínú gbogbo àwọn pé kọ́ta aṣọ, kọ́ta bàtà, kọ́ta dì, wọ́n wá ṣe mọ́tò jáde àwọn expensive car látara Sátánì. Àwọn nǹkan yìí, àwọn irinṣẹ́ tí èṣù ń lò fún ọkọ̀ ìkẹyìn nìyẹn. Ẹ wo atóríṣe tẹ́ ń sọ. Ó yà mí lẹ́nu. Ẹ sọ nípa atóríṣe. Bẹ́ẹ̀ni. Ẹ sọ pé kò ń fẹ́ yàwó kiri. Bẹ́ẹ̀ni. Nítorí pé òye ọ̀rọ̀ àti òye iṣẹ́ tá a gbélé lọ́wọ́ kò yé. No, nǹkan tó kàn sọ lórí tẹlifíṣàn ni pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé sà, ìjẹ́ yìí jẹ́ born again lórí program yẹn lórí TVC in your view. Wọ́n ní ṣé are you a born again Christian? Wọ́n wá ń sọ wípé òun ṣe born again, wípé born again òun ṣe nǹkan tí wọ́n kàn ń dì lẹ́ẹ̀kan náà bí wọ́n máa ṣiṣẹ́ lé lórí ni. Irọ́ ló pa. Ìyẹn tó wá lọ bẹ́ẹ̀. Irọ́ ló pa. Wọ́n tó wá béèrè pé ìyàwó àtọmọ mélòó lẹ ní. Ó ní òun fẹ́ sọ̀rọ̀ gbà bẹ̀rẹ̀ pé bẹ̀rẹ̀ tó ń tọ́jú àwọn ọmọ òun tọ́jú ìyàwó òun kò wá pẹ́ làwọn wá interview láàárín kan náà àwọn obìnrin tó bímọ méjì fún tí ò tọ́jú àwọn ọmọ ẹ̀ kò sanwó skul wọn ó ṣàdájálẹ̀ gbogbo ẹ̀rí ráúráú làwọn wò bí kí ló ṣẹlẹ̀ àti tí ń gbọ́rò yẹn ní London gbogbo ẹ̀ ti búrẹ́kẹ́ ilé káàkiri agbọ́ pé ìkan bí mẹ́ta fún London, ìkan bí méjì fún ní Amẹ́ríkà, ìkan bí méjì fún ní side Ògùdù, ìkan bí ẹ̀yọ̀kan fún ní side Ìyàpájà, ìkan tó bí mẹ́ta fún ní kẹ́. Let me shock you. One being seen down. Madam. Wait. Yesterday when your profile was sent and I went online because I don't know your music so well. I know you. You know me, but you don't know my music. music. Yes, I do. So I needed to have enough information. And the first thing that went up is I said Larry Teriba says he's not a born again Christian.
Anyway, okay. For you And if to I now throw that question at Okay, you, how let me come talk you about say? that. You know, born again is not a day job. It's a continuous processing. I always let people understand that fact. You can't just wake up in a day and just come online or come on here and say, oh, I'm born again. It's a continuous processing. All I know, the news that all the Christians must note is accept Jesus Christ as your personal Lord and Savior. Let's talk about you as a family man. Would you just consider yourself a good husband, father? What are the kind of things you do with your children, with your wife? Tell us about you a bit. I'm a father. Abbiamo ni mi. Abbiamo. So what do you do with your children? What are those things I that... play with my children and make sure my children go to a very good school. How many kids you have? I don't disclose. Like I said the other time. That's not a secret because I information don't now. want. There's some things about me that I don't want it to be public. Oh, okay, It sorry. is me that. Who is fooling who? Ta ló ń tàn ènìyàn? Ṣé ẹ rí ó kọrin ó sọ pé I'm back, oh Lord. I'm back to you, oh Lord. You have been calling me to come back. Ọlọ́run ò kí ń pè ènìyàn, ìwọ ló máa pè rẹ sínú ìwà mímọ́. Ọlọ́run ò kí ń pè ènìyàn. Ọlọ́run ò wá nítorí olódodo, ó wá nítorí àwọn aláìṣòdodo. Ìwọ tó ti mọ òdodo, ìwọ tó pé ẹni àtóríṣe, ó dẹ̀ ń kọ́ àtóríṣe ooo, àtóríṣe. Àtóríṣe orí mi ò bá gbẹ̀rù burú. Ọba tó dádé ògo, ọba tó wọ bàtà ògo, ilé ọba tó ju ògo lọ, ìwọ lómi ní sáyẹ̀nsì, omi ní protection. Níbo ló ti rí ọ̀rọ̀ àti èdìdí? Ṣọ́dọ̀ babaláwo ló ti lọ gbà á ni. Ọlọ́run fún ẹ ní èdìdí ara rẹ̀ kó o fi ra àwọn èèyàn padà wá sínú ìwà mímọ́. Ó wá gba Sátánì láàyè nítorí oúnjẹ àdídùn ọba àtòríṣe gba Sátánì láàyè. Ó dẹ̀ fẹ́ rán gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti gbàgbọ́ nínú rẹ̀, ó fẹ́ rán gbogbo lọ sọ́nà àpáàdì. A máa béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti backslide látara gbogbo nǹkan tó ń ṣe. A máa béèrè ẹ̀jẹ̀. tí ẹ̀mí wọn fẹ́ béèrè ẹ̀jẹ̀ àwọn obìnrin ńlá. Ọlọ́run máa béèrè ẹ̀jẹ̀. Gbogbo àwọn tá a pera wa ní wòlíì, pásítọ̀, tá a ti ń ṣe kankan ní kọ̀kọ̀, Ọlọ́run máa béèrè gbogbo ẹ̀jẹ̀ àwọn èèyàn lórí wa. Ó sọ pé èèyàn kì í born again. Ó ní Bible sọ èèyàn ṣiṣẹ́ lé lórí ni bóun ṣì ń ṣiṣẹ́ lé lórí. Wọ́n tún wá béèrè lọ́yẹ̀ wọn pé ṣé ó dájú gbọ́. ṣé ó jọ afọ́jú tó mọ̀ pé òun fọ́jú tó dẹ̀ mọ̀ pé ojú yóò lè là títí Jésù wá fi dé. Wọ́n wá bí pé kí ló dé tí ojú ẹ̀ ṣe fọ́. Ó wá ń sọ pé nítorí pé òun mọ̀ pé ojú òun tó fọ́ yìí ó máa là, ipò kàn sí pàdé ni. Ó kàn ń wo báyìí ni. Ipò ojú yìí ó máa là. Àná Ọlọ́run dẹ̀ sọ pé ojú yìí ò ní là. Why you are still keep deceiving people? Àtòríṣe. I don't come here to talk about him. I just ìkọ̀kọ̀ wà tí àwọn ènìyàn máa ń ṣe. Yes sir. Nǹkan tá tẹ̀ tún béèrè, nǹkan tá tún notice pé torí wọ́n béèrè lọ́yẹ̀ pé kí ló dé pé ṣó dáa kí olórin ẹ̀mí kó tó wá máa kọrin kó máa kí àwọn èèyàn lójú agbo kó tó máa lọ ságbo kó máa kí àwọn èèyàn kó dẹ̀ máa sọ pé bí kó sọ pé prophet Edidáyà mo bá ròde o mo bá ròde kó máa kì í. So ó wá ní ó ní wẹ́ ó ní bóun ṣe wà yìí o gospel entertainer lòun bóun sọ pé gospel musician lòun gospel entertainer pé òun dẹ̀ lè gbórin lọ sínú club òun lè kọrin lẹ́nu ìwà bí tóun ò bá ṣe bẹ́ẹ̀ báwọn ò fẹ́ sọ àwọn bills o. A lot of gospel artists have become commercial. They've gone commercial, singing music to make money and hail human beings. Like if you're a gospel artist, what's your perspective? Should gospel artists only be worshiping God, or should a gospel artist now be saying, Moriah baby, Eva, My sister. Are you sure you're not going to be part of this? No, hold on. If we don't go commercial, what do you expect us to do? In this our country? Let me tell you, if I come to your table today that I need you to give me something, I do the same thing tomorrow and next tomorrow, you will be definitely tired of me. And the Bible says your gift will take you to the kings. Hey. Do you get what I'm saying? Yeah. So definitely we have to go commercial. We pay bills, my sister. Yes. We pay bills. And that, for me, gospel music is the only thing I do for a living. I've got family. I've got my children in school. I have to pay. I pay bills. I always say it anywhere I go to that. I'm a gospel entertainer. I'm a gospel entertainer. That's a new For me to take gospel music to clubs,
I'm trying to, Yoruba will say, I don't know why people try to fake life. I don't fake life. I'm too real to be fake. Ó gbàgbé ibi tó ti bẹ̀rẹ̀. Mo máa torí ṣe o. Mọ́ngòrò la torí ṣe ti bẹ̀rẹ̀. Ó kọrin yẹn gan ó ní èmi lẹ́ni àná tọ́ta rògbò ṣubú o tọ́ta rògbò ṣubú lulẹ̀ agbára Ọlọ́run máa gbé mi ró agbára Ọlọ́run máa gbé mi ró hallelujah mo ti yege. Ẹ̀yin náà wò kan tí ẹ kọ ìwọ lẹ́ni àná tí ọ̀tá rògbò ṣubú. Bẹ́ẹ̀ ni sà. Ìgbà tó ṣubú ṣó yẹ kó tó wá máa ṣubú kó máa ṣubú kó máa ṣubú kó máa ṣubú ṣé òun ló yẹ kó wá máa lo ilẹ̀ àwọn obìnrin lọ òun lo ilẹ̀ wọn o kì í ṣe ìyàwó kan kì í ṣe méjì kì í ṣe mẹ́ta kì í ṣe mẹ́rin òun lo ilẹ̀ wọn lọ. Gbàtà kà ó lọ bí 6 sí 7. Ìgbà tẹ́ ìtúkà ó lọ bí 6 èmi ò wá sọ̀rọ̀ ẹni báyìí o. Gbogbo kí ni ẹ wà ó bà mí lẹ́rù ni. ṣùgbọ́n kan tí èmi fẹ́ kó ṣoríire mo fẹ́ kó. nǹkan tẹ́mi kọ eléyìí ò ń ṣe nípa oríire mọ́. Ó dàbí pé ẹni tó lọ wájà ilé agbọ́n ni kí ló máa rí ó máa rí ìjà agbọ́n ni ẹni tó lọ wájà obìnrin kò tí mọ̀ kan tó fi ara kàn kò tí mọ̀ kan tó dálẹ̀ ọjọ́ iwájú ló máa mọ̀ kan tó ń ṣe yìí kò dáa. Kí lẹ́ni tó ṣẹlẹ̀ sí Dávidi àwọn ọmọ ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí báwọ̀ ìyàwó ẹ̀ sùn. Olúwa o. Dávidi bó ṣe jẹ́yàn fẹ́ Ọlọ́run tó ó gbà ìyàwó Rùráyà ó rán Rùráyà síwájú ogun ṣùgbọ́n Olúwa wá sọ fún pé wàá jìyà ẹ̀ṣẹ̀ yìí o ojú ẹ̀ ló máa fi èmi ti dáríjì ẹ o. ẹ ń sọ̀rọ̀ bá ṣe bákan nìyẹn. Dávidi Olúwa bá Dávidi sọ̀rọ̀ pé èmi ti dáríjì ẹ o ṣùgbọ́n ìwọ máa jẹ ìyà ẹ. Olúwa wá fún Dávidi ní ẹ̀mí gígùn láti rí gbogbo àṣìṣe àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń báyàwó ẹ̀ sùn àwọn ọmọ ẹ̀ ọkùnrin wọ́n bẹ́ẹ̀ ṣe ń báyàwó ẹ̀ sùn àwọn ọmọ ẹ̀ wọ́n ń bára wọn sùn àwọn ọmọ ẹ̀ wọ́n ń báyàwó ẹ̀ sùn lójú ẹ̀mí Dávidi. ṣé rírí irú àwọn èèyàn báyìí tó wá ti bímọ jọ tó wá ti bímọ púpọ̀ ọmọ wà nímọ̀ra wọn wọ́n máa fẹ́ra wọn ṣé kìí ṣe ègún torí ẹ̀mí sọ pé kó watch ẹ̀jẹ̀ àwọn ọmọ yìí àti gbogbo àwọn tí ó ti jẹ́ kó wọnú ayé lọ nígbà tó kọrin ẹ̀mí nǹkan tó ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ Àlàbí náà nìyẹn Tọ́pẹ́ Àlàbí kọrin ẹ̀mí àwọn ènìyàn sóbà àwọn ènìyàn sunkún láti mọ Jésù suddenly ó wá japa sínú ayé nítorí adùn kékeré òkú tó ti kú ó wá fi ń gbé àwọn èèyàn ṣubú ó máa èèyàn kò ní ìgbàgbọ́ ẹ wo ijó tó náà jó ní club yẹn àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí wò pé ṣé Tọ́pẹ́ Àlàbí lélẹ̀ àbó nǹkan. I don't come here to spoil them. I know, sir. But to change from the sin and to change from their attitude. Or to retrace their steps, sir. Bíbélì sọ pé ẹ̀yin ará ẹ má ṣe tanra yín nítorí pé a kò lè tan Ọlọ́run a kò lè gan Ọlọ́run. Ẹ̀yin ará ẹ má ṣe tanra yín jẹ nítorí pé a kò lè gan Ọlọ́run. Èmi mo máa ń sọ fáwọn èèyàn èmi Pastor Sam Ọmọdélé Dáyà mi ò lè gan Ọlọ́run. Mi ò lè kò sẹ́ tó lè gan Ọlọ́run. Ṣó dáa kó lórí ẹ̀mí tẹ̀ máa kọ ó máa kí èèyàn lójú agbègbè máa tẹ̀lé wà sí ẹ̀yìn nígbà bó pẹ́ bóyá akólòlù á pe bàbá àwọn olódodo a máa dúró bí ẹyin ojú Elédùmarè wọ́n kàn máa ṣe ni wọn ò ní rí ṣe àwọn olódodo máa dúró títí a máa fi tí Jésù Kristi olùgbàlà máa fi dé tó máa fi wẹ ayé yìí mọ́ àní ṣubú. Àmín Jésù. Kì í ṣe pé mi náà ní mistake o mo ti sọ́rí mo ti fi arábìnrin kan rí ní ìgbà tí mo rí pé Sátánì fẹ́ lò fún iṣẹ́ mi mo rí pé kì í ṣe ní tá a kọ mọ́ mi mo dẹ̀ tètè kọ̀ sílẹ̀ mi ò wá fẹ́ kó ba iṣẹ́ yẹn jẹ́ ó ti bímọ nsìn arábìnrin tí mo sọ yìí èmi náà ti fẹ́yàn rí tí wedding yẹn work mo rí pé kì í ṣe ọwọ́ Ọlọ́run ni. mo ṣe ń ní baby mama sínsìn káàkiri. èmi ò ní baby mama o ọkàn méjì mẹ́ta mẹ́rin márùn-ún èmi ò ní mo dẹ̀ correct mistake mi pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi kò tún ní ṣẹlẹ̀ mọ́ láíláí kì í ṣe pé ẹni ẹ bí wọn méjì fún mi àbó bímọ mo bọ́ lọ́rùn ró ni. nǹkan tó ń tẹ̀fẹ́ bèrè pé ṣé ó dáa kí gospel musician kó tún wá ní baby mama then kó tún kó tún wá lóun ṣe bọ́ nìgè pé òun work lé lórí. tẹ bá rí i pé most of them wọn tó bá ń kọrin wọn máa kọrin ẹ̀mí ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ò tẹ̀lé orin tí wọ́n ń kọ mọ́
ẹ̀mí mímọ́ ti fi wọ́n sílẹ̀ ara ló ń ṣiṣẹ́ tó dẹ̀ ní oníjọ́ mímọ́ sọ pé ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ Ọlọ́run alágbára oníjọ́ mímọ́ ni ó àwọn nǹkan tí ìjọ mímọ́ máa ń lò tẹ́mi mímọ́ bá sọ̀kalẹ̀ ní òdodo òun làwọn Pentecostal yìí náà ń lò lẹ́nìí òun náà fi ṣiṣẹ́ tọ́lọ́ náà gbà fún wọn ó sọ pé ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ Ọlọ́run alágbára ara kò lè ṣiṣẹ́ mi ò olùgbàlà ara yóò ní èrè kan ó sọ nínú ìwé Rome chapter 8 verse 8 he said those that in the flesh cannot please God those that in the flesh cannot please God those that in the flesh cannot please God àwọn tó bá wà nínú ara wọn kò lè wu Ọlọ́run those that in the flesh cannot please God àwọn tó ìwọ tó fẹ́ gbádùn ọrọ̀ ayé yìí o tó fẹ́ tẹ̀lé Ọlọ́run kò possible ẹgbẹ́ kan tó sọ nígbà tí mo kà nínú ìwé bíbí màmá kan ló ń bá sọ̀rọ̀ bíbá ẹ̀ ń sìn ẹ ti rí ó ń bẹ bíbí màmá kan bíbá ẹ̀ ń sìn ni ìkan tún lélẹ́yìí o ẹ rí ṣé àtúnṣe kan ní bẹ́ẹ̀ àtúnṣe ní ó ń bẹ bébí màmá kan bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ lọ́kàn sẹ́ǹsì mi láti London látàmì ẹ̀rù bà mí gbà mo rí mo ní kí ni gbogbo ilé Olúwa ṣé kí ni gbogbo ilé yìí ìkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣé a ní ìjẹ́ ọ̀nà wà tẹ́lẹ̀ fi gbàdúrà raise àdúrà fún kó lè bọ́ nínú because ó tún gbé òkè kan kalẹ̀ ń sin olóòkè sí òní ní Ṣàràrẹ̀ mọ́ bẹ́ẹ̀ ó ló ń gbé pẹpẹ kalẹ̀. ẹ wo gbogbo àwọn tó mi ò sọ nípa tó rí ṣe èmi kàn sọ pé kó lè yí padà sorry sir mi ò sọ̀rọ̀ nípa ẹnì kankan I don't condemn àtórí ṣe nobody knows tomorrow kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí lọ́la èmi kò tí mo wà tí mo máa wù ṣùgbọ́n mo máa ń sọ fún Olúwa wó mi palẹ̀ kó tú mi mọ́ nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo wọn ni pé kí wọ́n lọ béèrè fún àánú Olúwa wó mi palẹ̀ kó tú mi mọ́ kó dá mi padà sí inú ìpè àárọ̀ they should pray that God should break them down and to remove them and they should go back to their real calling. Their real calling. Yes. Original calling. Original calling. All of them have a calling. They have where they started from. They have the church that they left. Àwọn church tí wọ́n ti fi sílẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ ibẹ̀ ni wọ́n ti kọsẹ̀. He said my people perish because of lack of knowledge. Àtòríṣe bẹ̀rẹ̀ ní church kan ní church yẹn ayé ò mọ church yẹn Ọlọ́run dẹ̀ gbé ẹ̀ga láti church yẹn Ọlọ́run ẹ̀gbọ́n ni wọ́n sọ pé odò tó bá gbàgbé orísun ó di dandan kó gbẹ àwọn ènìyàn tó ń gbẹ nísìnyí nítorí pé wọ́n ti gbàgbé ìpìlẹ̀ òun ni mo sọ nípa ìpìlẹ̀ ní the last 3 months mo sọ nípa ìpìlẹ̀ tí ìpìlẹ̀ bá ti bàjẹ́ kí ni ìpìlẹ̀ òun ni ẹni tí a rán atóríṣe arán ni ó kọ pé atóríṣe orí mi ò gbọdọ̀ burú o ọba tó dádì ògo ṣé wọ́n jẹ́ kó gbà pé kórí òun burú kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó sọ kò jẹ́ kí ọ̀rọ̀ yẹn burú fún ṣùgbọ́n ó ti hùwà tí Dáfídì hù sílẹ̀ ó dẹ̀ máa kẹsàn kò sí nǹkan tí a ṣe ní kọ̀kọ̀ tí a ní fi hàn ní gbangba ní kedere àti èmi o àtàtóríṣe o àti àwọn other musicians àti gospel artist àti pastor àti àfà kò sí nǹkan tá a bá ṣe ó máa tàn sí gbangba èmi náà gbogbo nǹkan tó ṣì ń bò Ọlọ́run á tàn bóyá I am faking it look at it now this is foundation of heavenly race. The day of my liberty has come. The days of my liberty has come. And the city of liberty. And the city of liberty. That's the name of the church. We are not faking it to anybody. We have the church and we don't fake anything. The church, we never have the property of the church. Ní ilẹ̀ tó ń ṣe títí wa. But a ní orí òkè tá máa lọ ń gbàdúrà. The city of liberty. Lápò orí òkè yẹn. Orí òkè ìtúsílẹ̀. Foundation of heavenly race kì í ṣe ibi tá a ti ń gbáyàn. Pastor Sam ló ń sọ̀rọ̀ yìí èmi ò gbá ẹni kankan ẹni tó wá sọ pé mo gbá àǹtí òun àbí mo gbá ẹ̀gbọ́n òun kó jáde wá àwọn kan náà bóyá wọ́n wà Nàìjíríà ní èmi ò mọ̀ tó wà ṣùgbọ́n mo ti sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ pé kí Ọlọ́run má mi change wọn kọ́lọ́run má mi yí wọn lọ́kàn padà ṣùgbọ́n tó bá wá kọ̀ wọ́n máa rí ìbínú Ọlọ́run mo ti sọ àsọtẹ́lẹ̀ yẹn mo dẹ̀ mọ̀ pé tí ń rí ìbínú Ọlọ́run àfi tó bá yí padà kó nínú ẹ̀ṣẹ̀ bí Ọlọ́run ṣe gbà mí torí pé Ọlọ́run sọ pé òun fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronúpìwàdà kò sí nǹkan tí mo ṣe àdírẹ́sì mi wà ń bẹ̀ tó bá fẹ́ mọ̀ mí kó má pè mí kó dédé tàn mí wá kó dédé wá sádùúgbò tó rí kó wá àdúgbò yìí rí
ó máa bá ìjọ Ọlọ́run bẹ̀ á dẹ̀ bá Pastor Sam Ọmọdélé tí mi máa lọ sórí òkè tí mi máa lọ ṣe charity tí mi máa lọ sórí òkè àbí tí mi máa lọ ṣe evangelism wọ́n máa bá mi ní church. Èmi ò kì í ṣẹni tí ń gbáyàn èmi ò dẹ̀ bímọ kiri èmi ò bímọ kiri o. Another thing ni pé èmi ò tí bímọ ṣùgbọ́n mo ní ọmọ kan. Ojú Olúwa mo fẹ́ kí advice because ìgbà kan wà tẹ́ pé Ọlọ́run ti lò yín náà rí ní area yẹn ẹ wo irú fídíò yìí sìn kí lẹ fẹ́ sọ fún àwọn tó yẹ pé àwọn tí wọ́n model lẹ́yìn irú nǹkan báyìí ẹ wò ìgbà tí ẹ gbọ́ ń pa ẹ̀ ń sìn olórin yìí tàkásùfè ní sìn but wọ́n kàn bí tí ó ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ ń sìn tó yẹ pé wọ́n ṣe ń afẹ́kẹ́ advice alàgbà obìnrin Tiwa Savage ni pé kí ni nǹkan ní irú ìpín wo ló máa ní fáwọn ọmọ yéèkéde báwo ló ń ṣe lè bọ́ nínú ọfà irú nǹkan báyìí bí agbèrè yìí. Ṣátìrì ẹyẹ kìsàn kankan fún yín gbogbo àwọn olórin ni wọ́n ta gbogbo ọfà àṣìṣe sí àtolórin ìgbàgbọ́ mo ò kàn fẹ́ sọ ni ọkọ̀ ìkẹyìn tí wọ́n gbélé wọn lọ́wọ́ ẹ̀ mọ̀ pé mo sọ fún wọn gbogbo wọn náà máa ròyìn ohun tí wọ́n fi ẹ̀bùn tí a fún wọn ṣe. Everyone that will give the gift, everyone that have the gift that does not use it for God, to benefit God, to benefit the kingdom of God, they will all pay for it in the last day. Wọ́n sọ wọ́n máa béèrè lọ́wọ́ wọn gbogbo àwọn tá a fún lẹ́bùn yìí a ó béèrè gbogbo nǹkan tó fi ṣe. Tiwa Savage tẹ́ fi hàn mí. Kí ni ó bà òyìn lọ́kàn jẹ́ ó bẹ̀ mí náà tó mo láìkẹ̀ dẹ̀rún dàbí ìpìlẹ̀ aṣọ funfun náà níjọ mímọ́ ló dàbí ìpìlẹ̀. Ẹwẹ́ tó bá ṣe nǹkan ẹ papọ̀ èèlò lẹ́ni ẹ fẹ́ fún. ní ó dàbí ẹ̀yìn ẹ fi hàn tiẹ̀ ní ọmọ ọlọ́mọ ò mọ̀ pé wọ́n mú un mọ́lẹ̀ ó ti sọ brain ẹ̀ nù sínú kinní yẹn bí kí wọ́n máa release pẹ̀lú energy gbogbo brain òṣìṣẹ́ kan díjú ní sọ ẹni yẹn wá mú ẹni yẹn wá fi gbowó lọ́wọ́ ẹ̀ bí a kò wá fún lówó yẹn ẹni yẹn wá gbé síta tó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Torí ẹni Bíbélì sọ pé kí alágbára tó wà lókè kó máa ṣọ́nà torí ká má bàa gbé ṣubú kí nǹkan kékeré má bàa gbé ṣubú kí ẹni tó dẹ̀ ń dìde bọ̀ náà kó funra kí a má bàa gbé ṣubú nígbà ìmọ̀. A gbọ́dọ̀ máa ṣọ́nà ká máa kíyèsí. There is a story that God gave to me. He said your secret is your power. Your power is your secret. When you don't have discipline and secret, you can never successful in whatever you do. There must be secret. Your secret is your strength. What is your strength? Is that your strength is your calling. We all have our calling. Bẹ́ẹ̀ ṣe wà yìí tó bá jẹ́ pé ẹ láìkí ohun ayé ìfẹ́kúfẹ́ ayé ni sà Mr. Sabi Sunday wọ́n á ti rí yín mú. Wọ́n ti pẹ́ láìkí obìnrin wọ́n ti pé wọ́n ti fi owó bá yín lòpọ̀ wọ́n ti pè láti abroad àwọn kan náà máa ń pè mí wọ́n sọ pé àwọn fẹ́ fún yín ní mọ́tò àwọn fẹ́ rí yín àwọn fẹ́ jẹ́ kẹ́ máa ṣe program fáwọn àwọn kan fẹ́ kẹ́ máa gbé program wọn sínú Àṣàbí ṣùgbọ́n kọ̀ọ̀kan ni mo máa ń sọ fún wọn tí òdodo ìwà mímọ́ bá wà nínú yín ẹ máa bá pàdé fúnra ara yín. bẹ́ẹ̀ ni sà. tí ìwà mímọ́ tó bá wà nínú wọn tó bá wà nínú wọn bẹ́ẹ̀ ni àti òdodo wọn Ọlọ́run á fún mi láyè láti meet wọn. Ọlọ́run á fún yín láyè láti bá wọn sọ̀rọ̀ láti bá wọn sọ̀rọ̀ ṣe nípa owó kì í ṣe nípa owó kì í ṣe nípa agbára kì í ṣe nípa ìpè owó ò lẹ́ ń gbà lọ́wọ́ mi. Àwọn kan gan wọ́n sọ pé ẹ ká máa ṣe program yẹn lójoojúmọ́ ká máa fi ṣe service Sunday kó máa rí mi mo sọ fún pé ṣé ẹ lè sanwó àwọn wákàtí tá a máa ń ṣe arákùnrin yóò kí n gbowó lọ́wọ́ mi ibo mo ti fẹ́ mi ní owó èmi tálákà tábàtà káfíńrà àtùpà mo wá dẹni àjítọ́nà wò èmi ẹlẹ́ṣẹ̀ tí mo ṣubú sínú ẹ̀ṣẹ̀ olórin ni mí mo máa ń kọrin hip hop ní ayé ni. ìyẹn la ṣe ní kẹ́ ẹ bá wa dá sí Tiwa Savage yìí náà. olórin ni mí orin ni mo máa ń kọ kò sẹ́ tí ò mọ orin mi mo ti blóòrì mo máa ń kọ hip hop olórin ni mí nínú ayé ṣùgbọ́n mo mọ̀ kan tí mo ṣe rí àánú gbà tó bá yẹ pé mo ṣì wà nínú orin mo ṣì kọrin ni ó ṣeéṣe kìtì fún obìnrin 10 lóyún ó ṣeéṣe kìtì fún obìnrin 20 lóyún nítorí pé ìgbà tí mo wà nínú ayé mo fẹ́ràn obìnrin gan obìnrin máa yí mi ká ni stage name mi wọ́n máa pè mí ní Sam 4 OBJ Sam 4 ó
OBJ Sanford yẹn OBJ yẹn irinṣẹ́ èṣù ni OJB OBJ àwọn irinṣẹ́ èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo come across kíní kan ní abroad ní America wọ́n pè kíní ẹni OJB kíní kan Empire Darkness Black Dark ó yẹn ó jẹ́ sí anything block dark they call it clock dark. They are the deep darkness of the world, and they made iPhone, they made all these expensive phone because they want to entice people with phone. That's what the Lord said to me. He said people will be enticed with material things. That is the time I will not claim. People will be enticed. Look at it, a new car is coming, a new car. Wọ́n ṣe àwọn mọ́tò tuntun kan jáde sí tó ń fò. Àwọn ìgbà táwọn China tó ní pé wọ́n bá wọn patronize mọ́ nínú gbogbo àwọn pé kọ́ta aṣọ kọ́ta bàtà kọ́ta dì wọ́n wá ṣe mọ́tò jáde àwọn expensive car látara Sátánì àwọn nǹkan yìí àwọn irinṣẹ́ tí èṣù ń lò fún ọkọ̀ ìkẹyìn nìyẹn a expensive car expensive phone expensive house expensive material these are the things that devil orchestrate. Yes, devil orchestrate to bring the people of God down, both the so-called man of God, ministers, so-called king, bishop, so-called bishop, not only pastor, people in the world, in the politics, in the government. He used entice things, material things, to deceive them. That is devil, so that he can destroy them. Look at the way he destroyed Goliath. God destroyed Goliath. He destroyed Amani. He destroyed Saul. He destroyed Judas died. He killed himself because he was regret. He was so regret that he sold Jesus out to the Pharisees. Ó ta Jésù fún àwọn Júù àwọn ọ̀tá. Àwọn ènìyàn náà ayé ìsìn wọ́n ń ta àwọn olódodo bí àwọn kan ṣe ń lo picture mi tó ń lo WhatsApp mi ohùn mi láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè mí ó fẹ́ gbàdúrà ni ó fẹ́ kí n sọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ you want me to cancel you do video call with me or you detect my call. Àwọn kan wà lábroad wọn ò fẹ́ káwọn èèyàn rí ojú àwọn wọn máa sábà wọn mọ fake pastor àwọn ò mọ original pastor but Ọlọ́run ló mọ àwọn èèyàn tó ń pè é. Ẹ̀yin ni kẹ́ wá ènìyàn Ọlọ́run ó sọ pé by their fruit we shall know them. Nípa àwọn èso wọn la ó fi mọ̀ wọ́n nínú ìwé Matthew 7 ló wà starting from verse 14 to the end. Ẹ wá àwọn èèyàn olódodo rí ẹ sì di òdodo. Ẹ wá ọ̀rọ̀ Ọlọ́run rí ẹ sì ka ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ò yí padà. Ẹ gbé ọ̀rọ̀ Ọlọ́run ẹ máa kà á. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ pé pásítọ̀ kankan ẹ pé Ọlọ́run. Àkókò yìí kò ń sí àkókò tí a lè fi ṣeré rárá nítorí pé ohun kankan ló lè ṣí ọ̀run òun ni àdúrà àti ìwà mímọ́. Kò sí nǹkan mi tó lè ṣí ọ̀run kí wòlíì pọ̀ ọṣẹ fún ẹ kó fọ́ kòkò kó fọ́ àmọ̀ kó lo kándù fún ẹ kó fi wẹ̀ nínú òkun pupa kó jáde nínú omi òkun pupa ní 24 times kò ní ṣiṣẹ́. Àdúrà ìwà mímọ́ àtọ̀rọ̀ Ọlọ́run ló máa ṣí ọ̀run. Á dẹ̀ jẹ́ kí Ọlọ́run ṣíjú àánú wo Nàìjíríà. Mo fẹ́ bá àwọn tó fẹ́ fi ayé wọn fún Jésù mo fẹ́ gbàdúrà fún wọn. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ fi ayé yín fún Jésù tí ẹ fẹ́ jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà yín ẹ sọ báyìí pẹ̀lú mi sọ pé Jésù ọmọ Ọlọ́run dáríjì mí. Sọ pé Jésù ọmọ Ọlọ́run ṣàánú fún ọkàn mi. Sọ pé Jésù ọmọ Ọlọ́run ra ọkàn mi padà. Sọ pé Jésù ọmọ Ọlọ́run fún mi ní ìgbàlà òótọ́. Sọ pé Jésù ọmọ Ọlọ́run ṣàánú fún ọkàn mi. Sọ pé Jésù ọmọ Ọlọ́run mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti Olùgbàlà mi. Sọ pé lónìí o mo bọ́ nínú àjàgà Sátánì. Mo bọ́ nínú àjàgà Sátánì mo sì di òmìnira tòótọ́ nítorí pé ìwọ Jésù mo wá sọ́dọ̀ rẹ mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti Olùgbàlà mi. Mo dẹ̀ gbà yí pé ọmọ rẹ ó jí ọmọ rẹ dìde nínú sàòkú bí o ṣe sọ nínú ìwé Rome chapter 10 verse 10 ó jí ọmọ rẹ dìde nínú sàòkú. Mo gba ikú ọmọ rẹ gbọ́ àtàjíǹde ọmọ rẹ mo sì di ẹni ìgbàlà lónìí. Sọ pé Jésù Kristi Olùgbàlà kọ orúkọ mi sínú ìwé yìí kó dá ìjì dúró láyé mi ìjì kó dákẹ́ jẹ́. Sọ pé Jésù mo dúpẹ́ ní ọwọ́ rẹ torí pé o ti fàánú gbà mí
Jésù Olúwa wa, àmín. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ran program yìí lọ́wọ́, tí ẹ dẹ̀ fẹ́ ran Pastor Sam Ọmọdélé lọ́wọ́, a nílò ilẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́, a nílò àwọn box mọ́tò tá a máa fi rìn kiri, a máa rẹ́ǹtì mọ́tò ní. Ẹ lè sọ pé ẹ rí mi nínú YouTube wípé bóyá mo ti di ọlọ́rọ̀, èmi ò dúpẹ́ nìkankan o. Ọmọ àtàpàtà dìde ni mí, bàbá mi onígbàgbọ́ ni, ó dẹ̀ máa ń sọ pé dẹ́ẹ̀dẹ̀ mìràwọ̀. He said to me I should take it slowly and gently. Mi ò sáré ju kádàrá lọ, mi ò dẹ̀ kánjú ju orí lọ. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ má ṣe sáré kọjá kádàrá lọ, ẹ dẹ̀ má sáré kọjá orí lọ. Tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ fẹ́ ràn opó lọ́wọ́ ni, ẹ fẹ́ ràn àwọn aláìní lọ́wọ́, ẹ dẹ̀ fẹ́ ṣe, ẹ pè agogo ìgbàlà mi. Tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ pè mí kẹ́rí ojú mi. A ní ìjọ sí Lagos, sí ètò ń ṣe Ìjàyè, Jàǹkárà, Ìjókòrò, off clan. A dẹ̀ tún ní orí òkè tàti máa ń gbàdúrà. Mo dẹ̀ tún fẹ́ sọ̀rọ̀ nípa àwọn program tá a máa ní, àwọn program minister and pastor. A máa ṣe ní ẹ̀ẹ̀méjì láàrin oṣù. Ó bẹ̀rẹ̀ ní first week of December. A máa ṣe ní ọjọ́ Thursday. A pè ní the days of my liberty has come. Àkókò ìtúsílẹ̀ mi ti dé. Kò yọ ọmọdé sílẹ̀, kò yọ àgbà sílẹ̀, kò yọ ọkùnrin sílẹ̀, ṣùgbọ́n location tá ti máa ṣe ó wà ní èyí tí ó ń ṣe ọjà àgbàdo. Tá bá ti dé, àwọn tó bọ̀ láti Òṣòdì, tó bá ń bọ̀ láti Òṣòdì, wà á dé Abúlẹ̀gbà, láti Abúlẹ̀gbà wà á bọ́lẹ̀ ní èyí tí ó ń ṣe Ìjàyè bus stop. Láti Ìjàyè o lè pe nọ́mbà wa, èmi náà máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, àbí kí n pe fún àwọn assistant secretary mi. Wọn ò ní gbá ẹ, wọn ò ní gbowó lọ́wọ́ ẹ, wá gbàdúrà ní kó wá bọ́ nínú ogun. Tó bá fẹ́ rí àwọn wòlíì tájọ́ ń ṣiṣẹ́ pọ̀ tó jẹ́ olódodo tí Ọlọ́run pè, wọn ò mọ̀wé, àwọn kan kàwé, èmi náà kàwé, ṣùgbọ́n kì í ṣe nípa ìyìnbó, bí kì í ṣe nípa ọ̀rọ̀ Ọlọ́run tá a ti fi rán wa láti inú oyún. Tó bá fẹ́ wá sínú ìpàdé bẹ́yẹn, ó máa ṣẹlẹ̀ ní èyí tí ó ń ṣe ìgbọ̀ngàn inú ìjọ Ọlọ́run CAC láti máa ṣe. A máa bẹ̀rẹ̀ ní èyí tó ṣe on the first week of December níjọ́ Thursday. A máa bẹ̀rẹ̀ ní agogo 11 títí wọ agogo 12. 3 hours is that program. You are going to be blessed. God bless you. It shall be well with you. Amen. You will call for more information. We shall give it to you. Amen. When later soon. Amen. We want to thank you. Ẹdùwẹ́lọ̀ bàbá fún orí ọ̀fẹ́ ńlá tẹ́ fún alẹ́ ní láti bá a sọ̀rọ̀. Pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ ìṣítí àtàwọn ọ̀rọ̀ ìṣípayá tí ẹ ti sọ síta. A lérò pé gbogbo wa láti gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn. Pàápàá jùlọ lórí àwọn predictions, revelations and the very insightful word of God. À ń gbàdúrà pé àwọn nǹkan wọ̀nyí ní ká gbàdúrà lé lórí kí Ọlọ́run bá dáwọ́ ibi dúró, kó lọ́ọ́ bá tún orílẹ̀-èdè ṣe, kó lọ́ọ́ bá tún ilẹ̀ kó dẹ ilẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà àtúmọ̀rí àwọn bàbá bá láti tún sọ̀rọ̀ tẹ̀síwájú, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún tẹ̀síwájú fún ìrìn àjò títí dìgbà tá a tún máa rí wọn. Ó dàbọ̀.